أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على روح محمد في الأرواح وعلى قبر محمد في القبور وعلى بدن محمد في الأبدان وعلى قوله في الأقوال وعلى فعله في الأفعال وعلى آله في الأهالي وأصحابه في الأصحاب صلى الله عليه وسلم آمين نيرو كولون باتي اونيرو توسين ني اشي ko si ni soro kenikan ko si lenu o wire o tun wire na ogbe na sawa sawa ni ale yi laarin iseju ti oni ko omo ti o ko edo ki oro sinu ati odidi oro jina ni aso kolon kuda kun ko sanu wa kuma ja shi so la nabi muhammad please I'm busy I'll call you back please I'm busy eba mi te like love and share ta ba ti dasi won si wa mu won si wa gboye oro kan ta n ba bo laaro ati so die ati siwe kan bo te ja si pe ati wonu e dada an ba oro kan bo laaro excuse me I think okay lori oro imamu meji oro na pa yan lenin pupo kelamu mudhekun jiddan jiddan o fe jo bi igba ti yan se ere ere ori tagi kódà tí wọ́n bá fi kọ script ọláyọta ẹ̀yin oníjàta ẹ jẹ́ kí n fún yín ní ìtàn kan kẹ tà á jáde kẹ wá gbé sórí youtube kẹ polówó ẹ dáadáa yóò tà dáadáa o ìmọ̀mù méjì ìmọ̀mù tí ò ní mọ́ṣáláṣí ẹni púpọ̀ àyàn lẹ́rìn ìgbà tẹ́nìkan náà ò sọ tiẹ̀ ẹnìkan ní mọ́ṣáláṣí tí ò ní location nbọ àti dúró de mi àwọn méjì jọ ń dẹrù bara wọn ni mi ní wọnú ọrọ yẹn púpọ lálẹ yìí torí pé mo ti sọ di tíra mo ń kọ lọwọ ni ẹ ti mọ pé mi ní sọrọ alaakilu awul hakimu idha takallama bi kalimatin atba'aha bi hikmatin damiga bariza tí ọ̀jọ̀gbọ́n yẹn bá sọ̀rọ̀ ẹ̀kọ́ gbọ́dọ̀ jáde ńbẹ kò gbọ́dọ̀ jẹ́ ọ̀rọ̀ lásán ó máa ní alágbájá kan sọ̀rọ̀ lásán náà náà ẹni tí wọ́n máa ń lo ọ̀rọ̀ rẹ̀ kí sọ̀tọ́kùsọ sàmọ́ wo kó wa sọ̀tí ayé ọ̀rọ̀ àsìkò ọ̀rọ̀ àtọ̀rọ̀ fúnra rẹ̀ ọlọ́run dá ogun ẹ̀ papọ̀ náà ni naam ìmọ̀mù tí ò ní mọ́ṣáláṣí àti mọ́ṣáláṣí tí ò ní location mo wá ní ọ̀rọ̀ náà dà gẹ́gẹ́ bí mo ti ń kọ́ńtìrà o mo ti sọ di lárúbáwá o mo ti sọ di hekaya afọ́jú àti arọ tá a bá nu oko olóko tí wọ́n ń jẹ oko olóko lọ́wọ́ wọ́n ń jẹ ọ̀gẹ̀dẹ̀ wọ́n ń jẹ àgbálùmọ́ wọ́n mu sàn ògbón tó da nínú oko olóko abalọwọ afọjú àtàrọ àwa pariwo lè lé wọn lérí ìyẹn olóko ni o olóko pariwo lè láwọn méjèèjì lérí wọn àjọ náwó síra wọn èmi kọ afọjú ní à èmi kọ ẹ ṣáàrí pé òun ò lójú bó mo ṣe fẹ́ rí ọ̀gẹ̀dẹ̀ tó pọ́n lórí ìdúró bó mo ṣe fẹ́ rí ọ̀sán kò sójú
ben na ni arona ni e magba mi on ton lese ha fala anatullahi ala alkadhibina kora injun buraisun kara alqurani ya on ton lese o si npa ro mo mi bayi edagun gbogbo eyan jogbo eyan tani kan mu gangan nu awon jeji tani kan mu ninu awon jeji ninu afoju ti o loju ta si beru yi lowo re bo lo se ri ati aro ti o lese mejeji to n loju bo lo se gun lai lese se ri bo ti di film 2 in 1 ni ti won wa ni kini kan gbe kini kan mi oro gboro mi oro yen ma dun gan emi tin ba yin ko ni tira o mo de ma gbe jade tira nla ni tata tobe in ko lowo ni ba kan o ti kura yo to jare lai pe yi won wa fi se temofilia naam eyin elogbon eyin oloye edajo o malhakimuna bila sam'in wala basarin wala lisanin fasihin yujibun nasa adajo ti oloju alhakim alladhi la yubsir koloju walaysa lahu lisan bayda yatakallama kutun lenu ti o fi soro wala lahu sam'u kutun leti ti o fi gboran wa mazala hakiman kusiye kusigbo adajo ni ohun na si ni o dajo kifa yafal kifa yufam bawo la won yo se gbo yi ohun na si le kojo lo ba yo si da o wal hakim sheri pe oro yen ni koko eko ni o gboro ni koko oro mboro bo ati so la ro eja ma babo die die ati mojalashi ti o ni location ati mojalashi ti o ni mamura nse ta lo san juna o mejeji a so fun yin a be nikan wi o awa fi nkeko ni ori page ti wa yi e ri pe nti o ba kan mi lowo lese mi ki fe mi ki gbe sori page mi bi kin lo upload video ni video kan boya video awon ni theater kan ki la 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 nitori kin le build the page la eleyi kullu ma kana lillahi dama wattasala to ba ti je tolohun dama ko pe la nidi wattasala ki se yen si debita ran risala ni ko la tin ba fe se wa si tan gba e message ma pass pani laarin seju marun message temi loni message na leleyi ki se pe oro japa yan ni bo won ajo nfaya fa ninu gbo won jo nse gba kan oju meta irin meta ilekun meta to wo somo ile meta teyan gbodo te eyan meta ota meta ota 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 na ni gbogbo en ti si ba se nki gbe ota ju ota ni won na je fa won elomi se ba won na ni won na se wa da to gbogbo oro ti e ota gbogbo ota ni bo sa do aso di page awon ota mi awon gini kan ota si ni won na gbogbo en ti o ba fe ke nikan o ga ota ni gbogbo en ti ma fe ma ba n to da je ota ni koda gbogbo ti won pe lori re a ki fi han ota ni o ba fe so ri re wa lo n fi ori re han ta re yo ba je ba won o lo fi ja si pe enika ki announce the process progress la ma announce won ko le lowo ti gbe camera lo be wo ti mo ba de o ku kin kan kini kan eyin de tun mo gbe camera lo gbo yara yin e wo yara mi o e mu pass yara yin le fun ra yin ni ani soro le ota lowo o ota nbe lo to o amo o ton pariwo ota won na o yara ati e na wo ko possible ke nikan so pe se ba mi ri were mokanla tin rin were mokanla o le rin enikan so tin darin yen ni were fun re oro po inu oro tori pe inu oro na lati oro on lo fi di oro melomi lowo oro oni di oro mo wa lowo mo ki ogun yan afagba mo ki baba mi gauzu al khalifa mo ki ogun ya al baraka ti e wa mi lale lori oro imam meji yen odidi episode ni mo n po papo lowo ni agbara olohun e gbo rara e keko
ati gbo itan o le meta o le meta o le meta o le meta lori page na le ti gbo abe gbo mi ye itan anabi musa ati awon omo se re merin e ti gbo ti won je marun itan se ni to se ra re e ti gbo lori page na ni e ri pe kini yen yo mo ni tumo lo baun na nigba te nikan wo ore re susun jo kan ni pe ore mi wa baba kan be nu awon baba to toju mi nigba ti en ti je nkankan baba n gbianju fun mi lori iyaju aye mi kora ko jesu lati fati ti nje o ko mi fun mi ni nkankan o se gba sa o nigba to ti wa da fun mi na mi na ti wa sa don pe ojo to ba da fun mi in fi olaun mo baba na ore mi o ma ti da fun mi won na ku mo ore ni be ni mo mo ko da fun awa na nje nbe anje nbe ama baba o mo fe da baba o lola oya ja lo wale sibi to ba gbadun dada oya ma good west tabi leki ore ti won ba ore ti won so fun ba ni ah, no ah se ba gbalagba lo pe baba yen a o se wa lo ra le si leki fun won ile 200 million o ni to wu mi kin se fun baba onu tori pe baba on to be lowo mi oni lai lai mi oni gba o fe waste owo ni ah 200 million ba o fe fi call fun baba iro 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 to ki wa lo fe ka se on a l'homme baba. On est même sur la banni pe. L'on a moué un bel. Tio jina si bafou. Ache che. Eja lo wale kan. Abi no korodun. Ni tamaga. Abi ni kini kan. Eja lo be. O don gwenye. O gijo. O we. A li no saichi saichi long. Ti le one be. O re ni bi le le lo. O ni daba tira le 200,000. Fuma bato so un. O si toba un. Ah. To. O mo kenyi le shen. Kaka la yifu so fon na. Ona na ni ko lo wale gbogbo le tori lowo ta nitori po fe se keta nikan ko fe keni kan koja lara re ko fe keni kan gbadun ko fe keni kan tan ina lara na bo ti ya si pe osupa ni mo bi rawo gbogbo rawo te ri loke san mo osupa lo bi o won tap lara won ni o gbogbo awon baba tan ta ki tan den ni aji kilo ni ta gboro ma da kan to ye pe lazimi wa lojojumo so lati fati won gan ti ko laji nbe awon yan tan lara won ni o gbogbo en ti o ba ti re ni build e so po waye be o pada be ni o to ba ti le fon so ya pe lagbaja de yan lara mi ah ah e wa won baba yen e wa baba mi mo kadama walu tolorun ba ni ki lo wa se laye gan baba mi agba ani ikaye agba baba mi baba lo woro ti to lati nawo si pe ise mi lele ka to wa so rawon Sheikh Adam ah ah intaja to po gbogbo e po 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 nam ki aroye mo poju leta lo ti o ba ti sasiko a mo yo iya mi owon anti mi owon ko nu leta ejo ba mi te like love ejo tro olohun mashallah nam o wa wa ile lo ibi ibi bade konu o wa ile o wonu gbo lo gbo le tori lowo ta lohun nira o sa rin o wa lo ri ile kan nu ra bayin ni owo eyin patapata o fe ke nikan o gba yi ase ohun oni ni idoju ale o fe faso ya meni kalara ase ohun orin o ni mi ni je ke nikan koja iwo no di security ni tori pe mi oni jo sun iwo no se security moju ni o ni sun moju lagbaja o gboro deyan yo ba da loju re a si da leyin re omo temi momo mi momo lomo o o ro mo lomo nko nitori ka omo ti e deyan e ro lohun olohun ni awon omo to eni to ranko yen awon omo ti o mo lo seru re won ma seru awon ti e lola won ba si gate won ba si oko won ba si lekun oko won ba gbalẹ won ba gate flower nu compound oba mi ni moto be o konikal ko si tries in boro bo mi ti de oro po e gbo winni winni nam o wa di pe o wa ri le ore ni ilu ni le tori oni mo ri le bi 250,000 ni le 250 se le gidi wa ni lasko ti bubu nkan wa ah oni ore mi le gidi ni ashe 150 gan lorale o 200,000 sapo oya bo la se ko kini ka ko se ka ko duplex ah duplex fun baba room a room an igile ma gbe eh koju si mi koju si o on la ko ya koju le merin pere ka gbele baba on lo inku mo baba don so ni a o to mo o ba koju le merin nigba ti won pari le tan o ba tun di pe ki lo ku nigba ti won pari le tan o da na ba nsin
J'ai un fou ma baye 5 millions. Si l'un, ni j'y a tabashi. Ki baba, ki yon ma fiche, n'toba ou on. On y a, ou ba lo baye a ou le yin. Ou ki lo fo kore. Yin nan ou yafou yafou. Yin show ou lo fou. Ou lon lou ma baba tou lon ve koli fou. J'ai ou ma baba ou. Ya ou li minan bobe baye yin yo. On y baba yin tiron lo wori. On ba tou mouti jen keken. Ou lon nan ou a fè san, baba ou lè san kwa da. Ni lè don ve kon, ni a. Il est kilo vert à l'essi. Il est 11 de l'eau. Et mi mon sabou pour voir la zibé. Ya on y a au dave chez son. O tout l'on veut quoi du plaisir. Et mi moniko sodi ya rameni. Ya on y a au dave chez son. Quoi da 5 millions l'on veut fou ma baon. Mon chiso fou kwe. Koma du 200,000 l'eau. Baba agbalak bako si n'ton veut fou chou. Ya on le tout dava on. Ya ashe ya on le sofou ore. Pe ore da ko mo fe ko sanu ore re na o nse dara si lo to o e ti jo wa ti pe gbogbo ayi si mo yin papo je ki won tun ri olaun lara ti e na ko tun tobi dada ju bayi lo asiya o lo se be asiya o lo so be e ma binu eni kan disturb me pelu call ni ase yawo lo so fun oko re pe dakun pa sanu re re ase arale a kole a ko duplex a se gba a sawo a tun fi 5 million le ase tori ore na na se nse ase ni ti o si mo pe ohun se rawon njo ti won pari litan ohun na lo ko kokoro wa ore oku debe oni se o ti ba n pari e se o se dada se gbogbo ti mo ni o se si lo se si olu mo gbo e mo se tori sunday ni baba won de lati lu oke a si yondale na fun won fun di eleyi oya oni mo ni mo be fun 5 million ni kin so di 200,000 na re toju e ti o fi di sunday nba to di sunday on na ti de today ti wo lati lo ti de on reti baba anjo baba o ti de ni ore ni ara baba nbo o ti wa lona ajia mo nje wa ka ma jeun o ba ngun je wa o ba nje lowo o nje lowo o nje lowo o nje lowo ase ni sini e mo pin se ra ohun o mo kankan yobo ni olorun abeti didi kokuma njeun jeun ngba to jeun tan to gba tayin lo oni ah baba o e pe won bo na wa de ore kan ni to oro nle o si lasiko o si nigba ta so o laye ayoro lawa asiko oro lawa oju oro si ti to kokoro oro ti wa nle ka sile kun oro ka wonu oro ni ko ni ka lu koko ti nbe leni atile atile ati owo iwo na ni mo fun tori pe iwo na la fe se gbogbo e fun lati joyi iyawo mi re oloni kin sanu re o mo pe n fi ole ngba kan o amo tun iyawo mi ji mi loru ni alaje dakun to olohun mo fe kan ri ola yin la ore yin ti o bu haya pupo oni mo wa wo kiki mo le fi sana ile ti mo fe ra fun onu lekin tori pe olohun saanu mi lodun yi owo ti yin riri ni mo ri mo emi na wa fe so pe emi na o yo zakawo ohun ni mo se ni ra le fun won sinu leki ki won na be si gbadun aye re latoni koda venza ni mo fe fi tin di ati ko la kekere kan ki n fi kun fun o mejeji nu won wa fe fi 5 million si ko fi se to ba wo oni ki mara le si leki to si mo pe won na lo ni oni ki mara le sibe to si mo ku ona lo ni oni ki mo kole gidi fe nikan to si mo ku ona lo ni o tun ni ki ma tun fun yan lowo to si mo ku ona lo ni ojule merin una bo se ko koko re wa emi na ko fun para lo ni owo una re ti mo ni ogbe dani wona lo ni salam aleikum wa rahmatullahi wa barakatuh bo se bu se kunu o si dakule kan na nigbati o ji
ibi toro re pari si e para ma gbo lori YouTube channel mi inshallah bi pa tele e wo ase ni to se ra re mi o ni je ke yin o lo e so fun pun na ni ku mi to wa I ma so lagbaja ni ko gboro goke iroma ni ibi to wo re de o na lo mo aye ponu aye gan oju window o ja sinu le sinle o ja sinu le lekun o ja sinu le ona be la nu ogiri o fe n to ba loju o ona be nu ogiri sama den we nje ti mo pe sama ni o ni lekun ti ki se toju orun loju aye o ni awo ti won gba won be la pe kan wa Australia bi nkan o wa ka kiri ti bi ti sama ti lanu ti Allah akwa be na ni mo ti dipa iyan oni ke ra ma koja ti e o ira o koja ti e ni o so ti ye ba won itan ase ni to se ra re mo kan tun ya si be ni ibe nko mo nlo imam meji se ta la won imam na imam ti o ni masalashi shohun dani abi masalashi ti won ko ti o ni location mo to pare tile tile to pare tile tile Allahu akbar kabira oba mi o dajo gan يوم يضع الله كرزيه للقضاء حيث ياخذ حق المظلوم من الظالم نجو تولون او غبي اغا باي ري تي او وا لوري اغا تي او ما غبا ايتو لودو انتا شابو سي فون كولي شاتاما هذا او بو الي او لالي الي او لالا سي الي او فاشو ري لا او سي غبا كان اوان نان بي ني المفلسو او لو او سي لوو ري مو لاسيكو يي ajo aye gan permanenti awon abiola na brokiri awon baba ngida wa laye won lo joba ri won sayeri olopa tele won ri won wa lanu aye o igba ni gbogbo nkan igba mi tun le fohun ti ojo ba ro lo ni o le ma ro lola bo se ri niyan awon kan lo gba ro awon kan lo gba osan awon kan lo gba le igba o lo bi orere oba mewa igba mewa na ni mo fe wa relevant ti fi ku laye omo ya mi o terada ni o pelepele re ninu ko gbawe oro ki awon mo re le roro so abi ko so gbo e to kan mo re ma ri kankan so mo ninu ko je tan ko tun fu awo abi ko je won ba ko yowo me awon mo re na ronu ola ore mi alabosi alagbada na onu ola onu ola kolisha ta ma hada awon alimuflisu awon tojo tojo kanle bi arakunrin kan tan pe ni Shakiyu bo lo se fe se ra re kolisha ta ma hada ka fa ka fa gba ya ka gba so la re leyi ka to won bo ara leyi ka to touch like sa re leyi ki la so ni waju Olorun gbogbo e patapata Olorun wo wa gbogbo nti ko wa gbodo mo le o ni atubo tan dada gbogbo aye bo ti wa ko si nkan kan be o baba ti diju awa kola nira wa mo iye nti o ji lola olorun lo mo kan ni en to ku ti o sare o mu ti sun na ni to gbadun dada lori water bed na lo sun o si gba be lorun elomi a si sun tefon tefon na yo je kora mi o ni malaria in bi awon usa kan lana awon ti mo rin ka kiri tan ma nge kan e you know the game malaria o ni no e wo olorun telomi ba wo orun lataro laarin wakati kan lasan e ba hospital pada ni oba mi to se kan ti ojo kan e je a fi beru olorun si o e je a fi beru olorun si imam ti o ni masalashi won ni imam kan be ko ni masalashi so ti so pe on ko masalashi tele ni abi o ti pera ni imam pe masalashi mi re o abi masalashi ton wa ti ti o ni location ti e tan wa se bi lo wa won ri nbe e tun won nbe won tun ri nbe eko lo wa ni won ri nbe ogun lo wa ni won ri nbe oyo lo wa ni won ri nbe ile ibo ni won ri nbe bo ni mo se la sise le sonu ko si ya mi lenu ategun to ba fe abi iji to ba ja to ba ku aso lori iko o rorun ko gba aso lodo en o gba aso lodo eyan je nto yen pa ko dun lenu mi rara ategun to ba kaso lori iko bi ategun to heavy to le kaso te fi clip si ti o ka ti clip
orun kiru ategun be gba so lara yan lori duro on ka so re mara dada ni o gbo wa patapata a so folon ba sese senti o lejo to fe ro atafoju ton ba loko loko ton je oko loko to si so pe won loju to won fi ri ati aro ti o lese mejeji ton ba nu oko loko ton je oko loko to ni a e sa ri pe won o lese se on lo won wa gungi afoju ni e sa ri pe won o loju ba won se ri pe mi awon yi na lejo ton fe ro atemi atara la lejo ta ro lodo olohun temi ba tin so pe ara ni o emi ko mo se o ara lo ti mi lo be ara no mo ni se mo le darin ni se bi wo emi na lo ti mi lo be naam oro so ki ba a n bon be o imamu mashallah imamu meji a n bon be aya si be o ni lale yi o fe wonu ogba mi lo ile eko nla ni ile ke nla aye nla aye mimo to produce your ma ti o lo nka to ya si pe ti won ba so pe ki won yo computer ti na computer o le katama computer te ba fi si iye awon wo ni markers ti produce lodun ori computer na o pada tun daru ni o tori yo ka yo gbona aye ile eko ti won ba ti se 70 years 60 years aye ko 60 years ojo kan gan po tolorun ba yo lara lorun danijo kan ti o ba fi dale gbogbo tolorun dani obinu so ni ton koni le jeun koni le mumi koni le yagbe koni le to koni le soro koni le joko koni le gbategun oro ni le mu gbogbo nkan re lodi lodi ni o ma je ojo kan sonu ka to wa so pe odidi ose kan dosu osu di odun odun kini odun keji keta to fi wa pe mewa lona meje 70 computer ti o ka yo mu rarada o naam ile eko yen ni mu nlo orin kan ti won gbe jade lenu jo meta yi ti won ni afawa al muhaddis ti won ko kin to wonu oro yen e ma binu oju temi ma fi wo oro toto ni o boya ogbon omode lebi ma fi nro boyo ju omode na ni fi wo ni o se je oye mi dada e ri pe bi topolopo yan ba kori si emi na kori si be ama yin mu oju temi dani emi ki wo nkan lai si rina elomi wo nkan oju lo fi wo ko mu rina re dani gbogbo n to ba tun wa wo tokan re o ba bo wo o le ri dada koda ko sumo bi mo ti sumo funu ti okan o ba wo le ri ki se gbogbo nkan loju lasan le ri naam afawa al muhaddith fadilatu sheikh abdul aziz adewolu afawa law anna makkata lili ibadati qiblatun haqqan fa innaka qiblatul irfan ti won ko orin yen orin ti o pariwo yen ti gbogbo eyan gbo to se ni tumo to heavy odo afawa na ni mo nlo gbogbo awon eyan jade lati ana won la fa soro won soro kan nipa orin markazi ufudi karuhi gbogbo awon ba jade elomi ni ko ri be awon ti o bebu nbebu amo ju temi fe fi wo konu afawa akoko mu ki mo like yan ni mo mo se like yan jerry sasha mo de like yan man ton se o sen to koja se oro te gbe jare lana yen oro mimo na ni o e tun tako waji afa mi nja afa ni o ti patirade ti pe koda elomi te ba ni ko alquran ko mo ka mo nibi ti elomi ti gbagbe ke o de ariziki te ba gbo eleyi owo lo le se o owo ni lowo da lo to ama almalu adna min asbabir rizqi on lo kere ju ninu ti an pe ni ariziki alafiyatu erun afdolwa on tun a lola ke lafiya
on dun lola a le pe alaafia na ni wet ninu to wa daju oni na jabatu aulad oni kan won mo yan kinu obi mo kan ki ko bi mo ra won mare kinu re ma dun pe se mi na mo bi awon ile arisi kinu la bo ti gogo wa ibi arisi ki owo ni kan la gba pe arisi ki parisi wo telo me fi wo elomi wo awo titi o wa wo o para wo olon da ku mo ja wo olon se olon afa wa na imale fi soro emi ki yin le kan si mo tun ti yin ki e ma relent o dandan ni ki won condemn yin dandan ni these are the three cardinals of living or of life. The denominator time, I'm a condemner. All be let it be condemnation. Taiba accepting alone, I'm a condemner. Lola, no my pattern I know. Cause in tell she look you away. Yeah, me can. Olori, enti bobo enti mau. Bit man she da da tofa away. To just keep da tun she lie. You're in leku. You know me juju away no. Yo bo re ni tin sun ta yo so do nile yo ko le fun yan bo re ni ti yo are oya yo gbogbo nkan pelu gbogbo nti ma se un na ara won ti o ma condemn won ti ma condemn gbo ni enikan ti e wa sori page mi teni yan ba wa nbi o ni binu pa so jade o message yan wa lori page mi nbi o wa inbox mi o wa soro iya mi ti mo daruko ti mi o daruko e ti gbogbo yin ti mo ina one sorrow negatively. Kinika, Sharip, what she, Kinika, in boy boy, dada, a momo to Montoso. Mokofe Fulesi, Mokofe screenshots, or I can send a siawana. I won't go needy. And don't bammy sorrow. Only my jay, a only jay ghost, only Jakudaya beca, to your polopota and Wurawaina, polopo really na, Polonjari lini, Polonkoshanoa. Nam ki mo fe lo nbe ni pe won ma condemn e e wa duun to beni na nse won ni a ko sirara na ni won si n ba ti e lo iya yi eni wa le ma ba ti n lo ati gbogbo awon kini charity foundation je la mole empowerment Adeyinka ni mo nso to ba mo mo kan ya si be na ni nam afa wa Adewolu won ma condemn yin won no ma condemn yin on ma condemn yin elekeji on ma correct yin eleketa on ma para commend yin emi commend yin o akoyan le ma won le condemn yin emi o condemn yin tori tin be lara yin e jawo haru na npe value nti won pe ni mimo to value ni gbogbo mo te yan ba mo laye value ni o wa valuable mechanic wa valuable volcanizer who are valuable, carpenter who are valuable, furniture who are valuable, engineer phone who are valuable, computer engineering who are valuable, gbogbo nte ba tin se laye to je imo who are valuable gba ti ki se gbe won si la kai won lo ko kini e sibe ise nla ni ki yan to so alifa ti ba papo kan to le mo pe si olenu ko to le ri pe e be mo bi ke o se le to ni ki se gbe iwe now ah lodo eyin oniwe you enikan eyan meji you na ni gbogbo yin e ba pe 1 million what are you doing where are you coming from to ba ti denu ke o ko ri baun ko ri be yo change lese kese ni anta iwo lokunrin anti iwo lobirin antumo eyin mejeji antuna eyin obirin antum eyin okunrin lapapo gbogbo yin ana emi nanu awa se ri bo yato sira won faala uwa o se ohun faala umo awon mejeji se faalu hum o se faalati iya o se faalta anta faalti anti faalna nahnu se ri bo le se gbe we o gbogbo en to ba mo ka ki o emi o mo repete o mo ba na mushi nki olodo awon fa o kolon kura kun fe mi na mo nam mo commend yin e try go afani keep on afani oro mo le gbe jade
opolopoti sunsara motivational speaker omo yato si lecturer teacher yato si lecturer awon eyi o le jo detail won ise gbe ara won e gbagbe e a teacher le mi na o le je teacher ko mo je lecturer speaker yato si lecturer ana speaker ni o bi voice se yato si volume afa iban wi voice yato si volume voice o yato si volume je wo afa yi je ko wo o yato si volume ewo lagba ninu mejeji ewo lagba ninu mejeji ani voice ani voice ati volume ewo lagba ninu mejeji e ma tun je tun bo si bo mi voice ati volume ototo ni na hakwa elomi fi grace e o fi disgrace elomi o fi grace disgrace elomi nitori pe elomi ti di hero o fe so elomi di zero abi aba yi oro elomi ti make sense tan o fe fi sense ti eyen o fe fi make elomi nonsense elomi ti rin o ti rin o wa fe ke elomi rin to ba ti te fe tolorun gba fun o te wi bi afa yi to ba ti te fe tolorun gba fun o te to ba si ro fun oro to ba ro fun oro odidi oro ni o to ba te fe tolorun te fun o te to ba ro fe tolorun ro fun oro olorun so pe ohun se tiyan iwo so pe ro e lo so fọlorun pe ko se ara ngba na lo so fọlorun pe ko se dada afa na gbianju ka ki won emi ki dada o oro mo ni ama e ma binu sa o be se so yen da o ama mi tun wa ni eri pe marikazi ufudi karui ohun lo correct o e ma binu baba wa ti won so mo lana shek adam afa ni won la masuma min al khatai ko senti o le se mistake in ni baba se mistake o ko senti o le se mistake o ama yin so pe baba se mistake o ama mo ri pe baba to le so pe to ba pe keu to lo pelu ede larubawa afa yi wawi to ba je pe keu to lo pelu ede larubawa to le pelu alqurani atadisi annabi to je keu baba ni omo larubawa gan se pelepele omo larubawa gan gan fara re yo se pelepele eni to wa le da ti keu le da loju ti o fi so beyen ni won wa ka o ka legbe re ni oni so pe no marikazi afudi karuhi eda yin so yen da o imo ni o ama eti baba mo lana si adam so yen gaga lo correct subhanahu rabbika eri oro yen afa yi se eri oro yen eti afa so ete so hun imani etule kankeu ebe ko etule kankeu sola estola eri gbogbo mo se won itume ototo ni gbogbo itumare ototo ni abi eko itumare ototo ni sola estola ituma re meti won ni ni ototo ni abi eko kopo koni ko se pin koni o se pin ko leroja koni ko dun koni eroja koni ko dun ijo o labi ubi afa yi ijo o labi e so fe ni e pejo lo fe ro nigba kan ta jo mo gba bolu kaakiri e so fe ni ton pe oro kilometa ka gbe tolorun ba gbe si ibi tolorun gbe si o gbe si niyan eto aye ni o ton ma re to fe pick won fi kankan draw back adupe lodo olorun adupe o
Minare Oluwa Eminare Alahu Mo wa dupe ore atodun modun Mo wa dupe ore atosumosu Mo wa dupe ore igba gbogbo Eminare Alahu Allahu akbar Allahu mo tun dupe o emi dupe ni o mo si mo tin mo dupe leleri ha odun merin yen o da bi 40 years ni ase ogun 20 ase ko ni tumo kankan to jogun lo wi bi afa yin ogun ti se 20 ko ni tumo kankan ti o fun wa to ju ogun lo ti won ba ko la ko le o soro tu o to ba fe to ba ri ti emu nbe o tori gbogbo e na ogun na ni o ba wa ti e ma si fe bere aye re na akoko nti o fi bere ni ogun o tele mi afa yi ti e ba fe bere aye re akoko nti o fi bere logun ogun ogun clamp yo ma gun ni yo ma gun bi akaba eh yo ma gun kan ni tori pe nu ninu la wa a jade ku nu ya wa a tun gun step kan bo si ile aye ta anra anrin step kan ni an bo si an yi po para a le we funra wa ngba kan ngba to ya dan tin we funra wa se ri pe an gun na ni te yan ba wa ngun lowo yo ma lagun u tele mi afa yi te yan ba ngun lowo yo ma lagun ta koko mo je clamp ogun elekeji o ma je sweat ogun to ba ti wa gun doke tan to ti balance yo wa fi gungun to gun yen ati agun yen yo fi ko ogun jo mo ko kale ogun ni gungun ti mo fe so yi o to ba ti wa ko ogun jo na tan to gun ti tobi to ti kenu dada to ba tun wa fi ogun yen le ogun lo kojo o iyen je property ai be ko be ni yo wa fi ogun yen le ogun to ba fi le yen abe gbo mi ye yo tun wa di ogun tori po ti fi property le eni fe jogun ateni fe jogun ateni fe jogun onikaluku ma amura emi ni kopo o temi ni koju ti lagbaja lo won wa lenu e won ma agun gun gun won agun elomi lara ogun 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 won tun gun elomi ogun elomi won bo sinu sare nu o pari ti e to ba ti wa di be ogun yen to ti wa nle e mo gbe nto gun to laagun to kogun jo ohun ti kuro laye o to ba ti wa di ogun yen dele won wa ma fi ogun lera won kaakiri o ya elomi were won ta elomi lase won ran elomi lo soko ti oni de mo won gba saturday lowo elomi won gbe sunday fun won mu ori elomi won so diru won gba so lara elomi won so do ni o won da elomi ni sakatu won da elomi latare won ti elomi lagadagodo won gbe nkan likada elomi won plug elomi won fi orire re won lo plug e mo ina nepa ton ma ti muna de bayi ara ti e na mo shock ni won si lo gbe telomi sinu aro ton ma ti kogile bayi ara re mo gbona ni won so elomi di bi o se fe won tunda won fi ese kun ese fe elomi won fi rin kun rin fe elomi oyo lo nlo o si ti de bada tan won tun wa kori e sona le ibo yo tun lo yi yo lo yi yo lo yi yo lo yi ko tun wa pada o wa le ma de be mo ti o fi kuro laye lara nse ti ogun ma se nu to ba ti dogun tan to ba ti dogun ogun ti de le bayi o ma jara won logun onikaluku ma sare eni ton ma wa kan logun to nje shamu o ma wa lo wa ogun medicine ti o fi ki o ara re pe ah se nitori ogun na le si se bayi fun mi e si se bayi fun mi yo ma wa ogun kaakiri medicine ti e abayi yo ma wo ogun kaaki
on va faire titi bé. Titi titi. Yo ma agbon lo bé. E wo bi mo ti lo. Mo soro odun merin. Mo lo dabi 40 years. A se 4 ati 40 a se kankan na ni. Gbogbo oju tin wo mi. E ni manira o. Amen. E ni mo inira o. Amen. Awon ti o le ba mi sami o sin bi. Allahumma amen. E ni mo inira o. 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 Amen. Iya to nbe laarin oju oti mi ba wi afa yi iya to nbe laarin oju oti mi ati mi itiju ati mi itiju ah ah wi soke dada awon yo iya to nbe laarin oju oti mi ati mi itiju ba nsun ile kan si iya to wa laarin oju oti mi ati mi itiju eni mo inira o amen eni mo inira o amen eni mo inira o amen eni mo inira amen Any money, Amen. Any money, Amen. Any money, Amen. Yowling, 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 Consentually, Joe. Consentually, Joe. Abukusi new, Abuku new, Consentually, Consentually, come. I don't want to buy. I don't want to buy. Again, Fadua in Lebon. Cafadua in Lebon. What is she saying? Ah, gbagba ti se. Gbogbo bi ji mo si ta fa adua yin si gbogbo yin patapata adua yin gba. Amen. Latori. Debi to tun de un na ti gbogbo yin na ti mo. Ke a to ma le yan duro ti yan. Ha. Allahu akbar kabira. Subhana rabbika. Rabbil izzati amma yasifun. Wassalamu ala mursalin. Afa wa de wole atun ni di mimo si o. E ma tori e so pe e tun se research dada in te gbe jare oro nla ni ama emi ni eri pe baba mo lana Sheikh Adam bo se korin won kale yen na ni o se wa nkan meji lo se afa akoko ni pe ife ah ti ba ni ife afa re to ba won ah ife yen na ni yo o na lo bi ore o elekeji elekeji imo yen po ti mo ba po imo fun ara re gangan n to lagbara ni mo yen na olorun ni jojoba o ti wa na ni joba amen ola se olorun la ngolo ola subhana rabbika rabbil izzati wassalamu alhamdulillah o ki wo boyin e seun assalamu alaykum